على إحسانه وشكره وامتنانه ثم صلاة الله تعالى وسلامه على خير خلقه محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن سار على دربهم واهتدى بهداهم إلى يوم الدين ثم أما بعد إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته adupe fun olorun oba ti o si wa lori adupe fun lori awon ore re to perfect bomo ni ti to je pe tori ai perfect ti wa o je ki a ma ro pe ore olorun perfect ore olorun perfect imperfection wa ohun lo je ka ma ri ru be ba se ri ohun lo je ki nkan o wo ore olorun ko sigba kan ti o perfect inu aye wa aki olorun adupe fun lori awon ore won yi ati ko ngere re atawon de ko se fun wa inu awon de kan olorun yi oni pe o se lo fi fun wa ona to je wi pe ibe lati rin arin yi ti a ti se aseyori ti a ti mana ona ni to to derege ti o wo nibi kankan ti o gun ti o te ti o se wo o pari ideku e lewa lori eyi to foju ati to pa mo nu e olorun ba le ki olayonde fun wa olorun yi oba laanu ni oba to feran wa po ni a je ri pe ko sene kan ti agboro josi fun afun nikan oso eyo kan ni be ni olorogun je tu je wi pe yo la wa ku ni bi gbogbo adanwo yaya ba ko ata ba tan lase olorun ta si gbe awon eko re sile a se je ri pe arabi wa sallallahu alaihi wasallam jisi olorun ni eru re ni iki olorun atara ko sa ma ba wa tawon sahaba tawon ale ase gbe to ba to re bi ti won ti bi dojo esan jama to ba wa ri be abala jo sina la ba de ni jejo bi ta ba de ni e so olorun ko ba ke awon afa wa ko ke awon bi ni wa gbo awon ta daran ka sa dua fun olorun jo mo sa ba so ni ko jo e la haula wala quwwata illa billah eleyi ta fenu regun o di je dogun loni ti a ti soro ni ta fi oro ahamiyatul ibada pataki jose ta fi ti sibikan ninu jose ta so pataki e o na lasiko iwa ko sinu so je bi pe baba wo dada a lo mo ri wi pe mewa akoko ni usbul hijja ta n pariwo re kaliku ti ma fa ti logun bo ti pataki to ti won so re to ko sinu e bo se po to pe ko si gba to lohun ba le ki ola fi nife si ise ise re tese re si fi n po to ju asiko yi lo koda lodo lohun ba le ki ola ise re okun olohun loju teyan se lasiko kan to gunle o je to wa kun ọlọrun ju asiko ta wa nu eyin lo to fi je pe won tun bere ko gise ọlọrun en to wa je pe jona ọlọrun ba le ki on la ko arabi ni koda wal mujahidu fi sabilillah eni ina mo ti je pe o lo je pe jona ọlọrun ba le ki ola ni ise on ni ọlọrun o fere bi ise ta ba se lasiko yi be wa akoko ro zul hijja yi arabi wa ni ya se illa rajulan awo en to ya pe bo se lo yen o lo pelu dukia atemi e so walam yarji bi shay'in minhuma ko si pada le pelu nkan no bejeji mo o lo to soju ona olohun yaya eni e lo la le mo gbe se gbe to ba ni se ni la le gbe se gbe se te ba se lasiko ibi to lagbara to o na ni ti wa nlo yi baba wo ni sin bayi o ti ndi meje loni bayi o ndi meje bo se wa nlo yi be la won ojo ojo arafa nsun mo wa to je pe masha Allah o yẹ ti jẹ bi pe origun kan nla ni ninu se hajj to jẹ pe gbẹ ti o ba ti lọ duro be na la ji ko si hajj fun ni yẹ la fi mo n pariwo mo so fun wa ninu afa mo so fun wa ti won gbe o to jẹ pe mo se mo ba wi fun mo se mo ba wi fun fa wa la ji o mo so fun wa pe are to jẹ bi pe eyin eyin akim to ti ku ti pe lo lo si eyin yẹn lo wa
lo wa o wa yiwo be no se wuno asutu ya asutu lo wa to je ke arafa fi to ko le sarafa tori eyi ko arafa se so ko ni haji o je ko se para lo to wa se lodun tori tori ko ba se yi so gogo se yi se awon paru e ni se atin paru e ti pa ti pa e eyi tan lo se ye ko si en kan to biju si ari mi lo si ari mi meji si ni o se nu se ta ba se bi wa laaji se po to yen se ari mi o se kankan nu meji si se yen ti en ba ti lo di pe o so ki si ari mi wo ninu ko ba gbo se yen ko ba je pa pa ta ke mo le se kankan lori e abi ko so la da re di keke mo yan lowo yo se kan nu meji e wa laaji bo se wa ko to te yen wa lo fe yin hakimu to ti lo ti pe ti o lo fi base ni je abi ti o so lada re kinke mara re ni owo gbogbo ala ji jaberu olohun o nte ni karan ni ka lo ran gbogbo ti o kan wa se gba re siti mi o mo pa ala ji be lo elo ala ji e gbodo mo gba re siti o kini re siti eyin ni pe re siti gbogbo ro awon asakasa bayi yo ba ji seje mo yan lowo ise o di balabala mo yan lowo e dakun e ja se niwon ba nta lo ran ni eja ran kini yen owo yen ko ati wahala yen po koja ke yen kan lo waste e olowo ran wa lowo so ojo ran bayi oloti wa nso mo yin origun la se je pe bakan na en to ku nu awase ko ojo eid nbe nu e lo adha to ya pe on olohun ba le ko la pe ni yawmul hajj al akbar suratul tauba ajila ojo ogunran ni lọ́dọ̀ àwọn afáhàn fi mọ̀ ara wọn lórí pé ọjọ́ òkè gan ni yawmul hajj al akbar àwọn kan sọ pé ọjọ́ àràfá àmẹ́yẹ tó fẹsẹ̀ nílẹ̀ jùlọ ni pé kíni yawmul nahar ọjọ́ ògùn ra gangan ni kíni yawmul hajj al akbar ọjọ́ kẹwàá ní oṣù dhulhijja tá a wà nú ẹ̀yìn lẹ́nu afáhàn kò jùlọ lórí ẹ̀ láì wá ní jẹun ọgùn àsìkò yìí a gbọdọ̀ fi ṣeré àwọn tá a lọ hajj náà ta ń bẹ nílé o jẹ pẹ alaraji ti gbasẹ to jẹ pẹ lọla bayi yawmul tarwiya ọjọ kẹjọ oṣù dhulhijja mo bẹrẹ sẹ hajj rẹpẹtẹ ṣe hajj o bẹrẹ rẹpẹtẹ so lọla òde yìí àwọn tá à ń bẹ nlé náà àmọ gbọdọ mọ sun àgbọdọ mọ sun nítorí ọlọrun kó tó ṣàlàyé fún lásìkò yìí ó kìí ṣe kékeré so kaba le wa le kun lesan re kasan se wo le po ka le gbesan nla a gbodo so awon asiko to kun le yi bakan na eni to je wi pe o ti n ge wa kuru tele iyen ni pe alatewo ti n fi asiko yi wole to fi doni ti o ti irise kan gidi se nu e eyi to ki o gbodo je o waste o ni to ti bo lowo e lati bere lati wa to fi di 7 ko gbodo bo lati 8 ti o fi pari èyí tó kù iná lókè lórun iná ó ta sọ ọgbẹ ẹjẹ ká kíyèsí ìyẹn ló jẹkọjẹ pé tá a fi bọ́ra sọ̀rọ̀ lónìí ò ní kíni ò ní ọ̀rọ̀ yawmul arafa ọjọ́ àràfá àti gbogbo àwọn tó rọ̀ mọ́ ọjọ́ kẹwàá ìyẹn ọjọ́ ọ̀gbọ́nra àti iṣẹ́ wo ló yẹ ká sí inú ẹ̀ àwọn nǹkan wọ̀nyí ló jẹyọ nínú ọ̀rọ̀ tòní pẹ̀lú ògo ọlọ́run mùsùlùmí tí ó bá fi sátidé báyìí àbọ̀ ọjọ́ àràfá tí ó dàrú tó jẹ́ pé àfáà ní min abdul ayyami sana wa yawmul ladhi yajtami'u fihi al hajij ala sa'idi arafat fi akbar tajammu'in tó jẹ́ pé ọjọ́ yìí nínú ọjọ́ tó jẹ́ pé ó ṣe pàtàkì jù ní ọjọ́ ayé tọ́lọ́run ọba àlékè ọlábùkátà sí yìí lọ ọlọ́jọ́ àràfá yìí wà táwọn alájẹ ó kojọ sí àràfá táwọn ìtàn pè láràfá gbogbo tí ń jẹ bẹẹ ní outside haram ìkọrìjà haram wọn jáde síbẹ so wọn dúró bẹẹ ní ìpọ̀jù tó jẹ́ pé ẹnìkan population kan ò pọ̀ tó bẹ́ẹ̀ láyé àkójọ kan ò pọ̀ tó bẹ́ẹ̀ rí lágbàáyé àwọn kan ń ṣe kíníkà lọ́dọọdún ni wọ́n kó kíníkà jọ gbogbo kójọ láyé bí gbogbo ara ayé àti àwọn ọ̀tọ̀ ọlọ́run ṣe gbìyànjú tó tí wọ́n fẹ́ kó àwọn èèyàn jọ wọn ò rí ṣe o kò jọ ọjọ́ àràfá tá à ń wí kò tí ẹ̀ jọ rárá ni ọjọ́ ìsìn ní máa ń lọ ní máa ń yí bọ̀ fáwọn mùsùlùmí ọjọ́ tá à ń wí tukfaru fihi dhunub wa zallat
oje gbogbo tin je ese oba leki ola amo furi ejini lojo yi wazrat awon awon ayimo rin kodo mami awon mistakes wa tukaffaru fihi sayiat gbogbo awon asise wa ti won ti ko le tele olorun awon ni kun ho pare sara won dunubo je pe ese ti won o se afresh wo wa ko le zalat la won errors and mistakes ten ya se Olorun se Olorun o furi ama furi eje ni lojo yen bakan na awon ti won ti wa ko le nu ese je pe won ti wa nu akole wa awon se ya ti won ti ko le Olorun atun ni kin wo ma pare bakan na wa yutiqu Allahu ta'ala fihi ma yasha min ibadi min an-nar oba aleki ola si mo bokun na lorun e to ba wu ninu awon erusin re pe eyin e ku na e de kini e do ma aljanna iya wa sha lo gba hadisi wa kan sa ba yen se won pe annabi sallallahu alaihi wasallam lo so wi pe ma mi yawmin aktsara min an yutiqa Allahu fi 'abdan min an-nar min yawmi arafa wa innahu la yadnu thumma yubahi bihi al-mala'ika fayaqulu ma arada haula iya wa ni ojise Olorun so wi pe ko sinu ojo kan ti Olorun ma bokun eru bokun na ku Olorun awon eru e ti wo wa po lo nka to tayo ojo arafa ko sojo na to je ojo ya to fun urat al qadi to je pe yin lo to po ju to ba ti tin kan po amo ni ojo lojo ti ki ni day ti e se night ko si ojo na to lo mo bokun lorun yen ti wa po to ojo arafa yi koda anabi jo ya pe oba leke ola mo sun kini a mo sun mo wa yo sun mo sale yo sun meru sun ma wa eru e yo mo wa fi wa se fa ri pe la malaika pe ki la won eleyin fe o ti won fi ti won po to bayi nitori temi olohun alo mo fu yo mo fi wa se fa lo malaika yo mo fi wa yan gan odo won ojo arafa ni o ojo arafa ni hadisi yo lesen le po ojo yi wa wal yawm alladhi akmala Allahu ta'ala fil milla wa tamma bihi an-ni'ma ojo yi ni oba aleki ola pari esin esin wa yanyan Islam tolohun bi je ku bo tan bi tin se bo lati olohun akran e fo ta nabi pe to oku ase yori loni o sa se yori lori se ta ran ojo ara fa ni o olohun sa le o pari de kun e la mu mi ni lori de bi be ko la imru mu'minina umar ibn al-khattab radiyallahu anhu o ga wa umar kan sa ba yonu si won won ni arakunrin kan ninu awon yahudi o so fa won wi pe ire alase mu'mini nigba ti won je amru mu'mini ya khalifa pe ayatun fi kitabikum taqra'unaha aya kan benu qur'ana yin e ma ka ya la alayna ma sha Allah yahudi nazalat latakhadna dhalika al-yawm aida ka so yi pe awa awon ta won je yahudi lohun so aya kale fun ni ojo to lohun so aya kale ojo odun ni o mo je fa won awon celebrate odun lawon mo so lawon mo so dun pe ah nje tolorun pari sele to pari de ko elewa lori re to fowo si pe esin o lesin temi olorun ale ki lo tewo gba mo si pari de ko leyin lori e te nse anu mi ti perfect o ti wa mo ti perfect leyin lori a ma celebrate bi odun ni a so rojo odun ni ah umar wa bere pe aya to aya aya we wonu awon aya lo so na ah oni ah al yawma akmaltu lakum dinakum kaya e bi tolorun kadi aya yi naa ni tolo ni o ni la pari kini la ti pari e pari esin yin a ti pari idekun wa leyin lori ayo no si islam lesin fun yin ah umaru ni ah saya un mbe suratul maida aya ile keta maida chapter 5 aya keta umaru wa dalu pe qad arafna dhalika al yawm amojo yen wal makan alladhi nazalat fi ala nabi sallallahu alaihi wasallam koda ibtaya ayi sokale ayi tolorun ti sokale amo be iyan ni pe itin so ni pe asamesi wa huwa qayimun bi arafa yawmal jumaa ogi se olorun o duro si ori aye oke arafa bayi ni ojo jimas lo bo si ojo arafa ni arafa jima ni olorun so ya nkale fun wa ana wallahi bi arafa emi ga mo wa arafa njo ni pe la nabi sallallahu alaihi wasallam afani into oro to so yi pe amobe iyan ni pa asamisi
ashara Umar huna ila anna dhalika al-yawma kana aidan lana. Iti so ni kwa jona to so kale ojo dulo je fun wa so jona ko lojo jima bi ojo to so kale ojo dulo ko tele ati ma yin lese ko apa so ka pe ba je yen so lodo ti wa na ojo odun ni to lojo jima lo so kale ko lo ba yin so awon sahaba ni Olorun ba leke ola o se le fun lojo arafa muslimi ninu to je kojo pataki ni agbodo fi sere ojo tan soro e yi olorun mo fa ala so le kan pe oba leke ola ni sema yo ma wa fi wa yen gan bakana wa yuhaqqiru shaytan wa yudhilluhu yo ya yesu yo fa buku kan olorun o ja sta yesu wale lojo yi debi wi pe ibanoje o ba nínú àdísà tí a fa wa àbúrò àti wọn gbà wá fún wa kọlọ sábà yẹn sí wọn láti kọlọ pé òkìsẹ lọ sọ wípé iná lọ àyùbáyì bí hali àràfàtì mọláìka mọláìka tí a hali sama fayakulu ń dúró ilà ìbádi àwùlà jẹ àwùni ṣòwò sàn gúbẹrọ ọba àlekẹ lọ yóò máa fi àwọn mọláìka ti bẹ sẹmà yóò máa fi wọn ṣe fáàrí yóò máa fi àwa àwọn èèyàn ti bẹ lárafa yóò máa fi wọn ṣe fáàrí fún àwọn mọláìka pe a ẹyin mọlẹkẹ ẹ mọ wa àwọn ẹrúsìn mi wọnyí wọn wá bá mi ṣe usan guberol ẹ ti kí ni lẹyìn tó jẹ wípé gbogbo oorun ló ti ló kú mọ lórí tí wọn ò lè gé ìkànnà ńbẹ lọwọ wọn ò lè gé wọn gbọdọ gé tẹtí wàá nu húrù mi nu haram tẹtí wàá nu ìrànwọ ṣe kí ni wọn ò lè gé aṣọ yẹn wọn wá bá mi bẹẹ lẹyìn tí eruku ti bò bá mú àwọn abẹ́yẹmí ọlọ́run báyìí eléyìí àdìsí ìfẹsẹ̀ ilẹ̀ pọ̀ kò sí tó mú lọ́dọ̀ àwọn afá bákan lọ́dọ̀ àfá wa pọ́lá bìnà ọ̀bẹ́dìlá wọ́n sọ wípé kìsẹ́ náà sọ ẹ̀sọ́ ńlá wọ́n sọ wípé màrú ìyá ṣàìtọ́nù yahoo man wà fi ìyá sùgọ́rù wàlà azahar wàlà ahàkọ́rù wàlà agbèyàpú minihu fi yawo mi arafa wa ma dhaka illa lima ra'a min tanazzuli rahma wa tahawuzi tajawuzi lahi ani dhunubi al'idham woni ko si se won o fiyan se tonu ri laye ojo kan to wa je wipe o yeye tabuku kan to deni yepere to deni ti wa nbinu to jojo arafa lo ọjọ́ tí yẹyẹ tí àbùkù máa kan jùlọ tí bànújẹ́ máa bá àti máa bínú jùlọ lọ́jọ́ kí ni òǹlọ́jọ́ àràfá kí ló sì jó rí bẹ́ẹ̀ ni wípé nítòjú rẹ̀ ó máa rí bí kí ọlọ́run ṣe máa sọ̀kalẹ̀ láwọn èèyàn lórí pé á bí wọ́n ṣe gbóngbò táwọn èèyàn tó wọ́n tún pọ̀ tó yìí ìkí ọlọ́run sọ̀kalẹ̀ láwọn àbẹ̀rẹ̀ ìkí ọlọ́run àwọn eléyìí ń gbà lọ́fẹ̀ẹ́ yìí ìbànújẹ́ ó bá ìyẹpẹ̀ rẹ̀ ó mú pé sẹ́ òun work òun ò rédè jẹ òun fẹ́ẹ̀lì níjọ náà ọjọ́ àràfá ni bákan náà yóò rí bọ́ọ̀lù ọba lẹ́kọ̀ọ́ láti ń forí ẹsẹ̀ ńláńlá ti forí ẹja àwọn èèyàn ṣe é pòwò láti kọ́ àǹkan sínú ẹsẹ̀ tó ti rò pé àwọn ti mú ẹ̀yìn ẹ̀ ti dáràn ìwà rí bọ́ọ̀lù ṣe pa ẹsẹ̀ rẹ fún wa pé àwọn eléyìí ò lẹ́sẹ̀ mọ́ ẹsẹ̀ àwọn eléyìí ti parẹ́ ìgbàlódé wà bá ẹ̀ yóò mú pé òun sì fẹ́ẹ̀lì iṣẹ́ òun ṣe kí ni iṣẹ́ òun yọ lórí àwọn eléyìí wọn bọ́ lára fa ni so báwọn ti ń bẹ lóòótọ́ lọ́wọ́ àjọyọ̀ lè máa lọ wé yín káàkiri lọ́wọ́ àlọ́ fún yín bàjẹ́ ẹjẹ́ amọ̀ntánsì o ẹjẹ́ amọ̀ntánsì o bákan náà ọjọ́ yìí tá à ń wí yìí nínú súnú sí ọlọ́run pé ká gbà wẹ̀ níjọ́ náà bẹ́ẹ̀ yóò bá tẹ̀ láfàdé àti màgbà láti 1-9 ọjọ́ àràfá ọjọ́ àràfá o kò yẹ ká gbà ó sì ọlọ́run jẹ́ yọ apẹ́ kẹ́ bá ṣe mà àwẹ̀ ọjọ́ náà nìkan ọlọ́run fi pa ìdí ẹ̀sẹ̀ ọdún méjì rẹ̀ anábìrin ẹni àhàtàṣebú àlàlọ́ọ̀hì àyùká fẹ́rọ̀ sanata lẹ́tì pẹ́bẹ́lá wà sanata lẹ́tì báàdá so mo rẹ̀ kàn pé ọba àlekè ọlọ́fọ̀rí ẹ̀sẹ̀ ọdún méjì jì yín ọdún kan tó ṣáájú ọjọ́ àràfá àtọ́dún kan lẹ́yìn rẹ̀ ẹ rí ìyẹn òye sọ àràfá nìkan gbogbo àgbogbo mùsùlùmí yányá níjọ náà yóò láǹfààní sí tó bá ti gbà wẹ̀ yẹtí wàá ti sí ní àjẹ báwa ní àjẹ kò nílò òun ní gbà wẹ̀ tàbí àtàwọn bá ti wà ń lé a máa gbà wẹ̀ lọ́jọ́ náà bẹ́ẹ̀ bá wa gbà ó di ẹ̀sìn ọdún méjì tó lọ́wọ́ fún ẹ̀jẹ̀ yẹn nìyẹn ìyẹn nìkan kọ́kọ́ mọ ìṣòro àìsàn fi hàdà lè yẹun lẹ́lẹ́hùn jẹ́ àjẹ́ wà gbé rè yín à ń yùkú sẹ́rù omi náà dọ̀hán wà mí ṣe ara ti tọ́ hìd bákan náà lọ́jọ́ yìí
èyàn bẹ ní hajj ni kò sí ní hajj ni inú tí wọ́n fẹ́ ká máa se ni pé ká pọ̀ ládùúgbò gan-an lọ́jọ́ náà ká sì máa dákọ̀ ọlọ́run kó pọ̀ bólú ńlá ìlàhà ìlọ́lọ́ ká mọ́jọ jálẹ́nu wa torí pé gbogbo ọjọ́ gbogbo àdúrà téèyàn bá lè ṣe lọ́jọ́ náà ni kó múra sí kó ṣe gbogbo téèyàn bá mọ̀ láti àlòkọ ọlọ́run téèyàn máa ń dá ni kéèyàn máa dájọ́ náà àmọ́ sí ọlọ́run fún wa nìkan tó bá sì kò yẹ mu jù lọ sallallahu alayhi wa sallam hadith ni tó ṣe ọlọ́run ti ṣàlàyé yìí amr ibn shu'ayb ló gbà wá lọ́dọ̀ bàbá ẹ̀ bàbá ẹ̀ gbà lọ́dọ̀ bàbá bàbá ẹ̀ wọ́n jí sí ọlọ́run ó sọ wípé khairu du'a du'a yawmi arafa àdúrà tó lóore jùlọ àdúrà ọjọ́ àràfá sallallahu alayhi wa sallam wa khairu ma qultu ana wa an-nabiyyuna min qabli la ilaha illa allah wahdahu la sharika la lahu al-mulku wa lahu al-hamdu wa huwa ala kulli shay'in qadir ma sha allah ale gba ni to lo re julo temi temi anabi atawon anabi to lohun ran saaju mi ti won wi to oro to da julo loruko olohun te yen le ma wi to da julo to lohun fi ran wa awon to saaju mi atemi na ni o ni gbolohun ta wi tan la ilaha illa allah wahdahu la sharika la lahu al-mulk wa lahu al-hamd wa huwa ala kulli shay'in qadir gbolo to da julo jo rafa ono ke ba se nu hadith ti afa amru ibn shu'ayb to ba wa yi ko lo ba yelo se won ka ma gba gbagbe ka ma dimu ka ma dinu ba kan na muslimi li yahris al muslim ala siyami wa ala du'a fi hadha al yawm al azim muslimi lo jo rafa jasa du'a gan ka gbawe ka po la du'a ittinama al-fadli ka le ba rojo yen afani e ka le ba ri je eri waraja'an lil ijabati wal qabul ko la o le si gba ka ko le je pe at least a ma ran ka ko la o gba du'a yen se ko gba mi a le yen le sa du'a se bi le jabati jadir ko la o gba du'a owo e lo wa ko si no so ara ni ase ni ka pe a sa gba olohun wa ni gba matara re je so ase ki gba du'a wa olohun lo wa so o le se ko lohun o fe àmọ́ tá a bá ṣe ń jọ́nà ìran kan kọ́lọ́hún ó gbà á yóò tẹ́ ó gbà lọ́wọ́ yóò sì fún wa ní tá a fẹ́ ó ga jọ́nà jùgbà míì lọ jama ẹ mọ́ jáfi sí o kọ́ balẹ̀kẹ́ lájọ́kú fásikò ń gẹ́ gbogbo tó lọ́wọ́ balẹ̀kẹ́ láfẹ́ jọ́nà wà á yẹ́dùn wà nàfṣì yìí wà wàlìdè yìí wà hàlì yìí wàlìdè sáwọn mùsùlùmí bákan náà ni jọ́nà ó da akọ kéèyàn sàdúrà fúnra rẹ̀ kó sàdúrà fún àwọn òbí ẹ̀ wọ́n bẹ̀ wọ́n sí kúsàdúrà fún ìyàwó àtàwọn ọmọ àtàwọn ará ilé rẹ àwọn olólùfẹ kúsàdúrà fún islam àtàwọn mùsùlùmí lápapọ̀ nínú àdúrà tó yẹ ká sí nìyẹn nínú àtàwọn àṣàdúrà fún lọ́jọ́ náà tá a mọ̀ rántí wọn nínú àdúrà òun làwọn wọ̀nyí wà ìwọ fún ara rẹ tọ́ ládùúà òbí rẹ wọ́n bẹ́ ń wò sí ará ilé rẹ ìyàwó àtàwọn ọmọ àtàwọn olólùfẹ àtàwọn ẹbí àtàwọn ará islam àtàwọn mùsùlùmí lápapọ̀ mùsùlùmí ọba àlejò alákòóso àánú wa tọjú ara fanu ọjọ́ ọ̀gbunran tó ń jẹ́ tent dùlẹ̀híjà ọjọ́ iléyà gangan nínú àwọn ọjọ́ tó jẹ́ wípé ọlọ́run pè ní yaumul hajj gẹ́gẹ́ bá sọlẹ́ẹ̀kan yaumul hajj akbar ni ọjọ́ hajj ńlá tó tóbi jùlọ ọjọ́ kẹwàá ni àti sọ̀rọ̀ kìláfà àfà lórí ẹ̀ tó sì lè fẹsẹ̀ lẹ́ jùlọ òní yẹ so gẹ́gẹ́ bí adìsí afẹ́wà àbúrá dúgbà wọn látọ̀dọ̀ afẹ́wà ọmọọ̀rọ̀ kúrọ̀ sàbáyé ló sí wọn so afẹ́wà so mo sọ pàtàkì jọ yẹ pé tí èrò ẹ náà ló nu so débi wípé nígbà tí wọn kàá yà débi yaumul hajj akbar tó ń sọ ọlọ́run kàá yà débi abẹ́rẹ́ pé ayu yaumul hajj pé ọjọ́ wo wá nìyàn àwọn ní yaumul nahar ọjọ́ kí ni ọjọ́ ọ̀gbunran ni o ọjọ́ iléyà ni so ó ní hajj yaumul hajj akbar ọjọ́ kí ni ọjọ́ ọ̀gbunran ọjọ́ kí ni ọjọ́ yaumul hajj akbar ọjọ́ ọ̀gbunran kò ní so tí ó dàrú so eléyìí ó fi sàyẹn ilẹ̀ pọ̀ ọlọ́run sì sọ ọ́nà sọ́lọ́tù tauba bẹ́ẹ̀ ni ayé ẹlẹ́ẹ̀kẹta náà ni quran chapter 9 verse 3 ọlọ́run ni wà á dánú mìnà lọ́ọ̀hì wà rasúlì ìlànà sí yahoo alhaji akbar ọlọ́run ni pé bákan náà kó lè mọ jẹ́ ìpínlẹ̀ náà kó bàárọ̀ àtúnlẹ̀ ìbẹ̀rẹ̀ bàárọ̀ àtúnlẹ̀ mìnà lọ́ọ̀hì wà rasúlì so ọba àlekí ọláti bọ́ká bọ́sẹ̀ kúrò nínú àwọn ẹlẹ́bọ káwọn òsẹ̀ bọ́dira àwọn ọmọlókù lẹ́yìn òní lẹ́yìn ọjọ́ ọ̀gbunran yìí gbogbo tó jẹ́ àdéhùn kò sẹ́kẹ̀ kan ní jáde lọ́dọ̀ pẹ̀lú láàrin àwọn ẹlẹ́bọ àti mùsùlùmí mọ́ kẹlẹ́bọ dira wọn mú kí wọ́n mọ́ de ká bà mọ́ bẹ́ẹ̀ ni
bẹ́ẹ̀ni ká mọ́ dé bẹ́ẹ̀ mọ́ jọ́nà lọ́lọ́run fòfin dé tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn ẹlẹ́bọn náà wọ́n a máa se ááyì wọ́n wá se ááyì pẹ̀lú jẹ́lẹ́bọn náà wọ́n tún wá se ááyì ní hóhù wọ́n mọ́ sí tọ́wá fún ní òtún wọ́n ní wọ́n kankan ọlọ́run wá fi gígùn jọ́nà pé tó abọ́kọ́bọ́sẹ̀ kó ní gbogbo àdánwò wọn gbogbo àwọn tààrọ̀ pàjọ ládì tó kò sáà dé kankan láàrin ẹlẹ́bọn àti kíní nígbò jẹ́ pé láti ìjọ yìí náà ó yẹ kó rí wọn ó ti pé kí wọn ó ti mọ̀ pé ẹlẹ́dàá làásìn a kì í sin ẹ̀dá àbí sórí èèyàn wá pé wọ́n bá wọn nígbà tí wọ́n tọ́lọ́run dá gbogbo nǹkan fún tọ́ wá stoop so low so low so much that you worship the creatures instead of the creator ọ wá gbégi lẹ̀ ọ́ sìn ọwọ́ àpòkùtà lẹ̀ ọ́ sìn ọ́ sàwọn kìnyẹ̀rẹ̀ ọlọ́run sórí ẹ̀ wá pé wà ń mọ̀lú wá ń tẹ̀ ọmọlẹ̀ lórí inú ẹ̀ wá ń dùn dọ̀bálẹ̀ fún mọ̀lú nítorí ẹ̀ kó mọ̀ tẹ́rí bá fún ọ̀ tọ́lọ̀ kọ́lọ̀ ń dára tí ó tẹ́rí bá fún ọ̀ wá ń tẹ́rí bá fún inú ẹ̀ nùkú mọ̀lú tẹ́ lórí mọ̀lú tẹ́ ọmọlẹ̀ ló bá ní àwọn ògbọ́dọ̀ jẹ́ mọ̀lú nítorí kọ́lọ̀ àwọn ni ẹni rẹ̀ dé jákujáku òkúta lẹ̀ wá ń sìn lẹ́sọ̀dọ̀ ọlọ́run ìrìnlẹ̀ wa ń bọ̀ lẹ́sọ̀dọ̀ ọlọ́run àwọn tó yẹ kọ́lọ̀ dábíkẹ́ ẹ̀ máa lò bó ṣe wù yí wọ́n wá ń lò yín láàkẹ́ ìwádà nítorí náà kò sí ẹ̀ńkẹ́ta ẹ̀ sí bí ẹni tó lọ pọ̀ lọ so kò sá ìbásùsì kan pọ̀ kan wọ́n kò sá dẹ̀yìn kan láàrin ẹ̀yìn àwa mọ́ ọlọ́run bá kan náà wà á dáhùn nípa ìwádà sọ̀lẹ̀ eléyìí pèpè látọ̀dọ̀ ọlọ́run ọba àlékè ọlá lọ́jọ́ ìgúnra yamal hajj akbar lọ́jọ́ ìgúnra wípé kò sí nǹkan kan láàrin ẹlẹ́bọ̀ àtàwọn kí mùsùlùmí ṣe kíni ká ẹlẹ́bọ̀ ṣe kíni kó kúrò ní kíni kó kúrò ní ìfún wa kò sáàyè fún wa má ò jẹ́ pé kò lẹ́tọ̀ fún wa kí wọ́n wọnú mọ́sálásí pépé sọ̀rọ̀ sọ̀rọ̀ tàwọn bá ẹlẹ́bọ̀ gbọ́dọ̀ wọnú kíni wọnú mọ́sálásí wo kàábà ni ò kìí ṣe mọ́sálásí tí wọ́n bí o sọ̀ká gbọ́ yìí tọ́lọ̀ sọ nu ayà yìí so makala mushriki na ya muru masajid allah so haram ni ke se ma ma si yi to ku ta fa so ni lori e na bi yo se je la bala be anabi ni inna azama al ayyam inda allah tabaraka wa taala yawmun nahri thumma yawmul qarr yawmun nahri kini thumma yawmul qarr anabi ni ojo awon ojo to lagbara julo do olohun oba alekela owó náà ni ọjọ́ ọ̀gùnran tenth of the hijjah ọjọ́ kẹwàá ọjọ́ iléyà súnmọ́ ìyàwó mọ̀lẹ́kọ́rọ̀ lẹ́yìn ọjọ́ kejì tó tẹ̀lé ni ìyàwó mọ̀lẹ́kọ́rọ̀ ẹjọ́ ọjọ́ tó tẹ̀lé ọ̀dẹ̀ lẹ́mọ̀ yẹ àfáà náà pẹ̀lú kíni ìyàwó mọ̀lẹ́kọ́rọ̀ ó ti yé sàrẹ́bí sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam so ká kó mọ̀ jẹ́ kí ni kó bọ́ mọ̀ ní ọwọ́ ọjọ́ yìí ló fi jẹ́ pé abubakar pépè ló pariwo fò pé tọ́ kò sí nǹkan kan tẹ́lẹ́bọ̀ wá sí bíi mọ́ èèwọ̀ ni iṣẹ́ hajj fún gbogbo ẹlẹ́bọ bẹ́ẹ̀ ni èèwọ̀ ni so wọ́n dẹ̀ fọ́ọ́ mọ́ báwọn tàjẹ́ mùsùlùmí ni kán sọ ni kò wọ kaaba haram so wọ́n gbogbo tó bá di haram yẹn yẹn ẹlẹ́bọ̀ gbọ́dọ̀ débẹ̀ mọ́ so àdìsí yẹn abúlé ló gba àdìsí yẹn wá àkẹsàlá kẹsàlá yẹn sókè bẹyẹ fíàlà so tọ ẹlẹ́bù tún gbọdọ lẹyìn ọdún ẹlẹ́bù gbọdọ déyìn mẹkọlọ mọsẹ hajj bẹẹ ni ọgbọdọ kínní wàláyà tún yóò bẹyìí tì ọrọ yà nà ọní òkò gbọdọ síkínní kò gbọdọ ṣe tàwáfù yí káàkiri lẹyìn mọ kódà bí ẹsẹ kẹfì níbo jáwé mọ mùsùlùmí náà ló gba rẹ kó wá fi òun mọ tàwáfù èèwọ ni látòrí lọ a gbọdọ tó ṣe é mọ so bákan náà ó ń sọ ọlọ́run tó fi àlè tẹ̀lé ọkọ̀ wàhálì náà ẹkún gbogbo àwọn ìyẹn jọlọ́mọ́ pépè yóò kẹ́lẹ́ bọ́ wọn pẹ́ jìnnà sí wa ní ibi ìsá ayé wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so mùsùlùmí torí àsìkò wa eléyìí n tó yẹ ká mójútó òní so àwọn ọjọ́ ọdún wa òlé léyìí tó súnmọ́ wa nínú àsìkò tó kú láyé 10 11 12 13 lẹ́yìn ọjọ́ àbúrò ṣàlàyé ẹ̀ àwọn ọjọ́ ọdún yìí àwọn ọjọ́ tó kù ọdún ọjọ́ tó jẹ́ pé kò sí agbọ́dọ̀ gbìyànjú ká a ṣe dáadáa nínú ẹ̀ òní nítorí pé àwọn ọdún wa ni ẹ̀fọ́ wa harvey mahroja kúrò mọ́sàbẹ́ni sọ wípé wàá yìí dùn náà yọ wọ́wọ́ akpọ̀rọ̀ làyídẹ́yìn ni
wa dhalluhuma yati ba'da al-wuquf bi arafa. So ojo odun wa iyan ojo ogun odun leya mun lo to bi julo nu kinu awon odun mejeji odun tun awati leya ileya kinu lo to bi julo inu odun mejeji tan se to je pe o ma n tele ojo arafa aha o wa ni wa yawm arafa wa yawm al-'atq min an-nar ojo arafa ta wa wi ojo tolorun mo bokun lorun na ni o ti o ya awon eyan ku nu na ti o foriji won re pete ti o so do ma aljanna fa yutiqullahu min an-nar man waqafa bi arafa bo ben ba ti do lori arafa bayi olorun mo ku onu na ni o do ma aljanna nu leyin abu si to ba se fun yan ko to ma lo to re nikan so ni se last year bi 2 years ago pe eni yen ta maruwa o fe gba so lo meti maruwa lodo re o si ni ko lo wa fa re ta san wa o si lo wa o ta gbo machine kan to fi sise o si ko wa re ta san ko le won lowo pe bodo ke pe kan ki maruwa fo won si lo aji la ki maruwa fo o wa ta me bi nje ori buruku ya to kara to fi so kara to fi je na lo ti gbe ta to ko gbo rowo sa ko yen gbo ru awon ere de bayi ere kan lo lo ti yan mo ti mo o ti yan mo le to fi lo haji won si beti ti olohun o gbo o ti mo le to fi lo haji ngba to na do wa le won ti mo toilet ni ben ngba ta rafa pari na to to re ni si ben se ko lo nu olo nu de lo nu ẹnì kan náà tó ba nǹkan jẹ́ báyìí tó ba nǹkan jẹ́ tó pọ̀ rẹpẹtẹ tó ba nǹkan jẹ́ tó pọ̀ rẹpẹtẹ èso sì fún láǹfààní àti ìdí kìnìyàn bàjẹ́ ó sì bàjẹ́ báyìí ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀ẹ́dẹ̀kẹ́dẹ̀kẹ́dẹ̀ àtàwọn ó sábà bí orí igbó inú àyà àwọn ẹni lẹ́nu ó lọ ájì láì mọyẹ ìgbà kò rí kaaba báyìí ó tún ọmọ ẹ lọ bí màá bẹ̀rẹ̀ pé àkàábà tẹ́ ń wí dà ó dé aráàmù kò rí kaaba ó wá délé wọn sọ pé ọwọ́ tó wá padà mọ́mọ́ ẹ lọ pé bóyá tó ní bóyá àwọn èèyàn náà bóyá bóun ṣe ń rí làwọn èèyàn náà ṣe bóyá kan dọ́gbọ́n náwó sí pé àwọn rí nǹkan ni pé bákan náà ọmọ tó ń sáré tán o ó mọ ọmọdébìnrin mọ́ sọ pé kàábà rí sẹ́ mọ́mọ́ ẹ lọ ẹ rí lóun lòun rí kàábà ló ẹsẹ̀ wàá jẹ́wọ́ ohun tó náà ṣe so gbogbo ẹni tó bá ti ba nǹkan jẹ́ kó tún tó bàjẹ́ kó tún ṣe kó tó máa lọ kó máa lọ rò pé bóyá wọ́n ti ní gbogbo ẹ̀ náà ni wọ́n forí ẹ̀jẹ̀ yàn gbogbo àkóso wá sí fún ọmọlàkejì rẹ ọtúbà lọdọ ọmọlàkejì tó tàbí sí fún kátó forí rẹ jẹ o kọ mọ lọdọ àkàkọ wíwà lọyìn ibi táwọn ìbẹ́tẹ̀ tó á pa àyàn dé gbogbo ògùn owó tẹ́ ẹ ti ṣe àjìdí okùn lẹ mọ́tà ara rẹ jẹ́ o gẹ́rígẹ́rí ó lọ tún náà yàn lọ ọlọ́run ò ní gbà á tó yẹ wọn fowó ẹkún ra jẹ̀rín ọlọ́run èdè ẹgbà sọ́dá kọ̀tà máa fowó haram ṣe láyé kùbẹ́lù lọ sọ́dá kọ̀tà mi ní haram sọ́dá kọ̀tà máa fi àwọn haram ṣe ọlọ́run ò ní gbà á káàdọ̀ èèyàn lọ àjì ó fowó haram lọ́wọ́ ò ní gbà àjì lọ́wọ́ rẹ̀ mọ́ wulẹ̀ ṣe ṣekú ṣe pé a ní ká lè rán yàn lọ́rọ̀ ni afẹ́ máa kó yàn lọ́ àjì ni ẹ máa wùmí káwọn yàn lọ́ àjì náà ló jẹ́ kó n so ògùn owó ràn ṣe o ẹ tọ́lọ̀ ń bá pè lọ so ngbàjọba ya dán ní tọ̀ wọ́n yà scrap ẹ mọ́ sponso àjì mọ́ ṣé síkẹ́ẹ̀tì ṣẹ́kù síkẹ́ẹ̀tì ò ṣẹ́kù o nígbà wọn lọ sán lọ́dún pé àwọn fi náà ti bílíọ̀n àwọn wá fi sponso àwọn aláàjì ìbí ọba kò sí ọlọ́run obì ẹ̀yìn náà o kò bá yẹ pé ẹ̀dàbà aláàjì ẹ̀yìn náà kówó jẹ ní ẹ̀ẹ́jẹ̀ òfo ya o wà láì bẹ́ẹ̀ lọ àjì mẹ́ẹ̀dógún gbà bẹ́ẹ̀ lọ ọgbọ̀n àjì tẹ́ rẹ́gbẹ̀rún irú owó ohun tó bá yẹ pé ẹkọ owó yẹn jẹ ni wà lẹ́yìn ọlọ́run obìnrin léèrè àjìtẹ́ lọ ò ní fún òní fún ẹ̀jẹ̀ ti pé yẹn sọ̀rọ̀ tara kọ́ bó ṣe nìyà owó ẹ̀kọ́ láforíjìtẹ́ àfi kẹ́ owó nǹkẹ́ ẹ̀dá padà báwọn tó ní lẹ́fì láforíjì owó òlù tẹ́ ẹ̀kọ́ jẹ tọ́ sá lọ fi lọ àjì wọn ò ní mọ̀gbìnlẹ̀ tẹ́lẹ̀ ààrẹ jẹ wọn lè forí so bàbá akọ̀wé máa lọ àjì àjì lẹ́fẹ̀ẹ́ máa sá lọ ẹlòmíì òde àjì wọn bá ó ti sẹ́gbé awo lé ó wá dé àjì wọn ń yí lọ ń yí bọ̀ wọ́n lè forí èjì ọ́ bọ́ọ̀ bá dé nínú ẹgbẹ́ awo mọ́ àwọn ẹkùn ọdẹ ni ọtúndé ọtúndé bí ọtún lọ sẹ́gbé awo ọ̀tàn ààrẹ jẹ ni o pé a máa lọ sí àjì lọ́dọọdún abẹ́lẹ́ nǹkan kú sí àjì ọ̀tàn ààrẹ jẹ ọmọ sẹ́gbẹ́ lábá òkúlẹ̀ dúrọ́ọ̀gì lóbi lọ́dọ̀ tí wọ́n bẹ̀bá kó dání wò mú yín dúrọ́ọ̀gì lẹ́gbẹ́ wá dúrọ́ọ̀gì lóbi lọ́dọ̀ wọn ok wọ́n wà á kó obì dání nígbàtí wọ́n bá ń lẹ̀ kó mẹ́sùn obì ni wọ́n ń lẹ̀ àwọn èèyàn ń lẹ̀ obì
pẹ́tọ̀ ìṣùlà wọ́n jẹ́ àwọn orílẹ̀ kọmẹ́sù ìṣùlà wọ́n jẹ́ nàìjíríà ó sì wọ́n dáró bí wọlé àwọn ọmọ tọwí fún ló sọ àwọn afọ́tí wọ́n sì pọ̀tọ̀ tọ́ wọ́n lọ ààjì wọ́n lẹ obì sí àgbésùwò ọlọ́run pọ̀ èmi ọkọ̀ òfin ní kápá àjọ́lọ́ ní sẹ́jú méjì nǹkan ó se wọ́n fún gbésùwò ọlọ́run pọ̀ èmi ọ̀wọ̀ wọ́n gbogbo àwọn tá a sọ pé nǹkan se wọ́n tí wọ́n máa tọ́ẹ̀tì ó lọ kò rí wọn ọlọ́run kẹfẹ́ lóbi tí wọ́n láti láyé bí káṣìlú wọ́n lè bọ̀ láti kìí àmà ní tọ́ọ̀dí tọ́ọ̀ sí tọ́ mú jẹ́ gbé ọlọ́wọ̀ fẹ́ràn rẹ̀ o kọ́ lọ túbá kò tó rí pé yóò yíwọ́ so bí sí ájì wọ́n fúrí ẹ̀sẹ̀ jìyàn ọlọ́wọ̀n ọ̀rọ̀ ẹ̀mà lẹ́gà jẹ́rì kí náà wá se náà wọ́n wá sí wọn lọ́nà kí ni wọ́n fẹ́ wọ́n fà ánú wọn lọ́nà kọ̀kọ̀ foríjì àwọn ẹ̀sọ́mọ́ kí mo ti foríjì wọn ẹ̀dì gbogbo ẹ̀tẹ́mọ́tọ́rọ̀ wọ́n tí kí bọ́ọ̀sẹ̀ jọ́ tó dìde wọ́n bọ́ọ̀sẹ̀ sọ̀rọ̀ bẹ́ àṣẹ́dé mta inú rẹ̀ jáde ẹjá bẹ̀rù ọlọ́run so eléyìí àwọn tó kó sínú tàà gbọ́dọ̀ sí musulmi tàà gbọ́dọ̀ sọ́ra fún ọlọ́wọ́ bá lèkí ọlá tún wá mọ̀ ìṣàrọ̀kà musulmi na kùlùhùn fìlẹ̀ àyíjì akọba dáàlìká wà ṣàrọ̀ alìjẹ̀mí ẹ̀tàkọrù iléhìbì nùsùkì wáwà ìrọ́kọtù dìmáhìl tọ̀rọ̀bí ẹ̀tẹ̀jẹ̀ ẹran lẹ̀ so inú tó jójú sí wa lọ́jọ́ ọ̀gùnrán náà nù ó jẹ́ kí musulmi a gbọ́dọ̀ ṣọ́kà gbìyànjú pọ́lọ̀n bá ti fún àkàpàdé ká pẹ́ran tó ló pé kò sí tẹ́yẹ lè ṣe jẹ́ ọ̀gùnrán tọ́lọ̀n fẹ́rin àbí kanáà ọjọ́ mẹ́ta tó kìí tó tẹ̀lé torí pọ́ lọ́n fẹ́ràn rẹ̀ pọ̀ lọ́lọ́n fẹ́ràn jùlá sí kò yẹ o nìyẹ ẹrú sí ọlọ́run ẹ̀dàkùn torí ọlọ́run gbogbo àwọn sí olóòtó rò másìkò yìí inú ẹnikẹ́ ma nabda ku bihi fi yawmina hadha an nusalli thumma nanharu ani ta fi bere lojo ni ni pe ka ko kirun na irun idi irun se to ro mo na aba kirun idi tan a wa go eran a wa lo peran fa ma fa'ala dalika ba ko da soba sunnatana ani ba se be to je pe kirun to wa lo gunran ti e ani ese kirun se dede suke sunnati wa lo ti se o se dede sunnati wa sunu sallallahu alaihi wasallam tọ́ sí ẹ̀rẹ́ ní káwàá rọ̀ bẹ̀ẹ́ká tó lọ ọgbọ́n tàbá sí kírùn tán pé wọ́n tí ìnàbẹ̀ sókè mẹ́mù ìnàbẹ̀ òkè asá àti kírùn tán dánàbí sọ nìyẹ sọ́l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 ọ́
fa inna ma huwa lahamun ajalahu li ahli eni yakan fe jeran ni o sa de pe ran ba wa le ki wuri nkan je ni so laysa minan nusuki fi shay
kò sínú ó dí àkíyèsí ẹran léyà ló pàun ó kẹrin ajẹ́ náà lé rẹ̀ ni bí yóò ṣe rínà ìjàmà káàkiyèsí irú ìwá rẹ̀ yìí máa bẹ̀rẹ̀ nírètí fún ìṣẹ́mṣí nígbà tó bá di pòrùn bá ti yọ tó bá ti wá jáde díẹ̀ bíi mẹ́ta mẹ́ta ìyẹn bíi 15 minutes lẹ́yìn ìgbà tó rùn bá ti yọ òrùn ti yọ ní ìsìn táwọn tó pé ní ṣòro kò yẹ táwọn tó rùn yọ ní ṣòro yẹ tó 15 minutes láti àtọ́nù ti yọ yẹ ìran alemọ kírun lọ ó lọ gbé bí 7:30 bí nísòrò yọ lọ gbé bí 6:30 àbí nǹkan ní ṣòro kò àbí 6:20 kì níkan ní ṣòro kù so 7 ní ìsìn ó ti wọlé àwọn káàkiri mọ́tò nípa ìrírí tí àwọn yàkáwọn yẹn lè ti nítorí kọ́mọ̀dé pé àákìrún tó ọ̀pọ̀lọpọ̀ tí nìyẹn kàkà nìkan tó kírun tán tó yàtọ̀ nìkan tó wẹ̀ kàn kàn bẹ́yẹ kọ́mọ̀dé pé wọ̀ nìkan níwọ̀n láǹfààní àti bárùn àfimọ́dé ni èyí ẹ̀ so láti fi sẹ́wọ̀n yẹn ó ti bẹ̀rẹ̀ pàápàá ìrún jẹ́rùn ọdún léyá tó jẹ́ kó máa ń yá ju kí ni ju ìrún ti ìtúnu àwẹ̀ lọ torí pé afẹ́kẹ́ni tí ó bá pẹran kó gba àwẹ̀ lọ yídì kó wá jẹ́ pé kó délé kó wá jẹun pàápàá kó jẹ nínú ẹran bá ní bíse máa ń se àní bí ó jẹ ti inú ẹran rẹ̀ ń bó bá ti yídì dé so àmọ́ dandan kọ́kọ́ máa di pé mo fẹ́ se súnà aworoko ti bá gbé èyàn pé wọ́n pẹran tán kí wọ́n tún láwọn fẹ́ bú àwọ̀ ẹran ni kìí pàwọn fẹ́ sun so ń gbà àwọn èso gbèsè aworoko ti gbé ọjà aworoko gbé yín o wọ́n bá ti jẹ́ pé tinú ẹran ò ní bá lásìkò tí ó ṣe ẹ̀kí àṣetà kéèyàn ajẹ mi tó bá rí kó máa gbẹran bá délẹ̀ kó máa jẹ ẹran àmúdáka àgbà ọlọ́yìí dì kákẹ́ni kàdé ká tó wá jẹun so eléyìí irun yẹn sì extend kiri tí tó di pé òrò yẹ kó tásìkò zuri ó sì kiri tí ó fi wọlé so pàṣẹ pàṣẹkò tó bá wọlé ní kí ni ìrán lọ́nu àlékí ìdìmọ̀ ń gbà so àsìkò ẹsẹ kí ni àsìkò ẹfẹ kó wà lẹkọ lájọ kó gbà á fún wa bẹẹ so àwọn nǹkan àwọn tí àrẹ tó wọn sọ bá ṣe ń pín ẹran so wọn sọ bá ṣe pín inú tó sì ní a máa wí inú ọkọ lọ́nà tá a máa dáta àníjó jẹ́ lẹ́nu wa ò ní pé gbólóhùn àlọ́hùn akíbárù lọ́hùn akíbárù lọ́hùn akíbárù láàyè láha ilá lọ́hùn àlọ́hùn akíbárù lọ́hùn akíbárù wàlé láàyè láha mdò so wọn ní a máa wí gbólóhùn yẹn láti alẹ́ wá àkọ́kọ́ títítí yẹn ni mutlak àti kìlọ̀ mutlak tí wọ́n túlẹ̀ títítí ó fi di ọjọ́ kẹrin àbí ọjọ́ kẹta lẹ́yìn kẹni lẹ́yìn iléyá àsìkò àsùnmọ́ àbí àsìkò àsùrì tá a sẹ̀ wá dá dúró àwùjọ bẹ́ẹ̀ títí ó fi di ọjọ́ kẹta lẹ́yìn iléyá àsìkò àsùrì àbí àsùnmọ́ à ń sẹ̀ wá dá dúró so láti ọjọ́ àkọlù ti bẹ̀rẹ̀ àwọn awi kódà bá ń lọ yìí dídá láwọn wí náà láwọn wí káàkiri àwọn sábà tẹ wọn wí káàkiri ọjà wí káàkiri ẹgbẹ ẹdí tẹgbẹ ọdún máa ó gbúgbú àti wọn máa ó ẹgbẹ ọdún ẹgbẹ àdúgbò máa ó ní tẹgbẹ wọn wí káàkiri kálukú máa gbà á wọn máa gbà á pé àbúrò ẹ̀ tàbílẹ̀ bí náà wọn máa ń wí káàkiri ní wọn dọ́jà wọn ògì mọ́tà àdúgbò wọn ògì sọ́wọ́ wọn ti wí láwọn tó tó máa kọba àlekẹ ọlá jọkọrọ àwọn ọlọwọ ọnà tó kàn wá mùsùlùmí táàtún wá sí òní pé ojúṣe wa lásìkò yẹn àkọkọ nú ẹ wá rọjò yìí ìdìbò bá ti lọ ká kọkọ ṣe alẹtìsáàl ká wẹ ìwẹ súnà tá a máa ń wẹ ó ti yé ká ìwẹ súnà ìwẹ súnà ṣe kókó pọ wọn fẹ wọn fẹ ká wẹ bákan náà ètò dájú lọ́nà aṣọ ni ká wá wọ̀ bákan náà ká lo pẹ́ẹ̀fù àtàjọ tàbájọkùnrin obìnrin lo pẹ́ẹ̀fù jáde o kóbìnrin lo pẹ́ẹ̀fù ọkọ rẹ̀ nínú ilé wá sí jáde kó wẹ̀ dànù sòwò lè lo pẹ́ẹ̀fù ọkọ rẹ̀ nínú ilé àmọ́ kóbìnrin lo pẹ́ẹ̀fù jáde o àmọ́ obìnrin lè kíni ó lè lo góòdì kó logbo ẹ̀ kó wá sórí wá sọ́rùn so àwọn bá ti jáde yóò dá kíni ó dá nǹkan bò ó ọkọ ẹnìkanìkíni ni kó máa sí fún kó má jẹtúbù légèrè òde àmọ́ lónìí àwọn obìnrin ò wá sí ẹ̀wá fẹ́ gbọ́rọ̀ mọ́ mo fẹ́ gbọ́rọ̀ mọ́ nínú ilé gan ni wọ́n ti máa rùn ràì gbogbo aṣọ tí wọ́n fi dáná ní kíchìn gbogbo omi pàmò ni ó máa rùn bíi pé kí ló dé ọkọ̀ kó fẹ́ bì nígbà wọ́n bá sọ̀sẹ́gbẹ́ ìyàwó ẹ̀ àmọ́ ẹ̀jẹ̀ kó máa jáde lọ yóò máa kẹ́ tó pé torí ọlọ́run kódà mékọ̀ọ̀bù páyà kí ẹlòmíì máa ṣe bọ́ wáyé jáde nítorí ọlọ́run ẹlòmíì lọ bí iṣẹ́ tí ó wọ̀sẹ́ láago mẹ́fà bọ̀ láàárọ̀ àbí méje yóò tẹ́rì kó ti ṣe mékọ̀ọ̀bù báwo lẹ́jí ṣe mékọ̀ọ̀bù tó pọ̀ tó báyìí abẹ́jẹ́ wà ní olé gbogbo yóò máa rùn ra ẹni o tọ gbogbo ọ̀ṣọ́ yín tó dáa jùlọ ọkọ̀ yín ẹ̀ ṣe fún àti ẹ̀fọ́n jáde ẹ̀mọ́ sọ̀sọ̀ àmọ́ ẹ̀mọ́ gbogbo ọ̀ṣọ́ yín kọfà rẹ̀ bro pẹ̀lú wà sọ òkè tá a máa ń wọ̀ yẹn lápá àwọn obìnrin so lọ́jọ́ yìí
kasi o se olorun mo se sallallahu alaihi wasallam anabi se won to da julo nu aso ka na se be elekeji oni pe baso le ka mo jeun ti ta fi lo yin ta ba di ni kini ka to wa je ge mo se olorun se man se sallallahu alaihi wasallam to je ko ni ran le ya ni kini ni o ti je itunu awe ni kini ma to ti won je ko to ku le eleketa ka gba bi kan lo ka ka bo mi bo o ti je o ba je po rorun be ke se pe tu lasi to ba isi be ye ke gba na bi kan lo ko gba na kini ona bo mi ko gba be bo so eyan be baba ti be lo ko je ko ti ki ko je yin ilu sugbon lo ni opolopo yi diwa lo ti bo saarin igboro mo je pe lo develop ba ni o se to buru nbe to da je ko je pe eyin ilu gangan oni o je sahara le sugbon bo to de na ilu develop ba so ni na ko se to mu bakana ti ba se pe kan ba sele la lori bi ojo bi beru bi aya jija bi ategun nla lo le mu ke yin o kiro yi di ninu masalasi anabi sebe lekan sallallahu alaihi wasallam to yojo to ro okay no masalasi so eta ti ni ki masalasi ni kan ni haram to do ko sai to la ko sai ti la da ti la da re po to be laye on la ti so ibe lo da ji lo ko do tun jade lo kan ba maka to lo be lo sai lo kirun nigba ti haram wa le haram na the best bi te yes le kirun idi so ti maka ni kan on ne yon so bakana nínú tí wọ́n ní kíni tí wọ́n ní káàsì àti madina náà so àwọn ìta ti ní haram yẹn àwọn ìtò lágbára ju yẹn àhán òní yẹn so bákan náà ní tó àti bọ̀dọ̀ sí ni pé káwọn obìnrin àtàwọn méje kéka bọ̀dọ̀ jáde ilé mùmí ní jọ ọdún ilé àwọn mùsùlùmí gidi jọ ọdún wọn máa tilẹ̀kùn mọ́ ni bẹ́ẹ̀ ni airport ló gbọ́dọ̀ lọ àtọ́yún náà tàṣẹ́ bí kódà ti ṣe kóso lọ́wọ́ nígbà tí ti yàwó ọmọ àpéyà tí wọ́n gbà wá ànábì ni gbogbo wa ní ẹkọ jáde kódà àwọn obìnrin tí wọ́n mú tọ́jú lọ́wọ́ fún ìgbéyàwó tí wọ́n se fatini fún tó ti àwọn dàwátì lọ́kọ̀dù àti wọ́n jẹ́ pé inú ilé ni wọ́n wà tí wọ́n tọ́jú wọn fún wọ́n tó jẹ́ pé wọ́n jákèjádé ordinarily torí pé wọ́n múra ìyàwó lọ́wọ́ gbogbo ẹ̀kọ́ ìyàwó ọmọkọ wọn tọ́jú wọn fatini wọn jẹun wà ókè tọ́jú tó jẹ mọ́ tóbi ló fi lè ti mature le gbogbo ẹ̀kọ́ tó yà obìnrin ní gbogbo ẹ̀ ní ọmọkọ gbogbo tó yẹ kó lára ni physically mentally gbogbo tó need pàtàkì intellectually gbogbo ẹ̀ ní wọ́n mọ̀ọ́kọ́ mbẹ́ àtòrí ti sẹ experientially gbogbo experience tó need látà lẹ́bọ́kọ lòun mọ̀ọ́kọ́ mbẹ́ wọ́n jẹ́ káwọn jáde torí pé wọ́n ti wọjú wọ́n ti dẹni ọkùnrin àmọ́ bá jọ́nà gbogbo ẹni ẹ̀kọ́ jáde ẹni obìnrin tí ò bá rí aṣọ tí ó wọ̀ ẹni tó bá lásọ náà àwọn ọmọ ìyá ẹ̀ tó jóbìnrin kó yá lásọ àwọn akẹ́kọ̀ọ́ tí ò bá lásọ àwọn ẹni kó yá sọ lọ́wọ́ ẹni ló bá yá sọ ẹni tó bá lásọ níye kó mọ̀ yá lásọ níbi tó jẹ́ pọ̀tù pàtàkì kí wọ́n jáde dé ó dẹ̀ ti ṣe kóso lọ́wọ́ àti obìnrin tí mẹ́nu ẹ̀jẹ̀ bí mọ́ kó jáde àmọ́ yóò kàn ra sún sẹ́yìn kúrò níbi tí kí wọn ó lè bá a lọ fojú rí alùbáríkà kan fojú kó alùbáríkà ti ń bẹ nínú ọjọ́ náà káwọn náà lè gba àdúrà tí mùsùlùmí ó ṣe fúnra wọn ní ìdí ìjọ náà so bó ṣe nínú gbogbo alóyè ká lọ mọ́tò pé ìwọ ọ̀gbọ́dọ̀ lọ́wọ́ ṣe kóso lọ gbogbo ẹ̀bọ̀ náà ní sínú òun náà ni ó lọ ẹlẹ́ẹ̀kárùn-ún ẹ̀ ni pé n kò bá di pé wọ́n ti ṣe kútúbà tán kí la tún jáde lọ fún lọ kírun mọ́ wọ́n ti kírun táwọn yàn lọ́wọ́ téèyàn bá sì bá rò kù bó bá sì bá ìjókòó ìrún ọdún kódà bí wàá bá jẹ́ kó bá ìjókòó o ti bá jàmá oníwà kí bí wọ́n ṣe kí gẹ́lẹ́ wọn ní òkìtì ẹ̀ tó kù ẹgbẹ̀rún ọ̀tún méje lákọ̀ọ́kọ́ márùn lórí ẹlẹ́ẹ̀kejì ẹ̀tọ́ fún ìtòfìdí láti sojúdù oníwà kí wọ́n ṣe kí wọ́n bá ti àmọ́ bí o bá ti bá tí wọ́n bá ti sálámà ó tánu oní ẹlẹ́wọ̀ á dátì ẹ̀ àbúlá tó mọ̀sí wọn kó tàbá àbádẹ́délé kò sí nẹ́fìlà kan ṣáájú ìrún ìdì kò sí nẹ́fìlà kan lẹ́yẹ àwọn tàbá délé ọmọ sí nẹ́fìlà tàbá délé bá ti wọlé yóò sí nẹ́fìlà wọn sí nẹ́fìlà mẹ́rin tó bá délé lẹ́yìn ìrún ìdì so inú ilé nìyẹn wà so kò sí nẹ́fìlà kan bẹ̀ wọ́n sì pè rún fún so bákan náà kẹ́ bá ti sọ ẹlẹ́ẹ̀kejì ni pé kò sí tó burú ká ṣeré ká jẹun ká wà ókè kódà àwọn mẹ́kèèké wọ́n lè máa lùlù kankan bẹ́yẹn láwọn àlùtò jẹ́ pé wọ́n máa ń ṣe irú wọ́n jẹ́ kẹ́lẹ́ ti oríṣi mọ̀sáàmì ṣètọ́ ti bẹ̀rẹ̀ lẹ̀ nísìn débò ìṣẹ̀lẹ̀ lásìkò àṣọ́lá ti ìyàwó aisha táwọn ọmọ méjèèjì kan táwọn wá ṣeré fún ìyàwó aisha náà wà ramadina táwọn kọ orin ìbàdàn táwọn kọ fi dára wọn lára ayá táwọn kọ fún ìyàwó ìjà wo sọdún ò ti yé so kò ó se kó burúkú akọ́wọ́ làbí spet park
o ti ye ke body daye ka wa ke ka kon la won mo se ko la every be ka di daye ibi te ni ko won lo ko da ba won la wa won ton se jaye ibi te kon lo ke won ti lo mo jo awon stations aboja je o so mo baba be se nkan ka se bolon se ni ase o ba ke ba fe pe awon yan pe to e wa se ile ya lodo wa in te se nbe ni pe won se competition Quran won jo si nkan won ka hadith annabi won ka won to jamori o orin asin ti ese ke won abonulu ara wa kan ni kene kan muslim sin ka iro ni yuna o si kan kan tin jabe abi awon labi te won apply awon awon bado kan kan ha atawon mako ma ngoro won ani Mrs. Adeleke e wa ba Mr. Tilola e wa ba won jo de wa di wolu ko lu e wa ni to asake nu family Adeleke ko wa ba judiciary kan jo family ati lola to go go ati mo ma ko gbogbo yo ba jeru yo ni ke ma ko ma lo bi ni dada baun ama ko mi to ti ba ti di wo ikhtilaf ikhlas buruku ba ye jan obun ati okun ni po wu to ti olohun farama te si farama a le ko lo be kan se faji kan gbadun ara won ta je kan se bo se wa ka se ma kiro ta qabbalallahu minna wa minkum ko se buru barika de sala na bi kina ni ko ma di pe bidia ko sin je bidia ba ba bo ko ta ba ta ba ke ki a ko ko odun bo ta ma fi kan yo ba na ati kini na ka ga amo da ko ba ti kira tan ka fi kini ka fi bolo yen fi ka ma fi le ta qabbalallahu minna wa minkum ka ma kira wa ba le ke la ko jo ba wa daada o ko jo ko ma jo ba wa no sare e ti o ni balaye na o na mura nisi n gbiyanju aaro nikan na imam odo ba so fun aye pe ikan na brothers ti won jori gbiyanju se pe lasiko odun bayi malu la ni won ma pa fa awon eyan o le ba kari e won la ka o la me so pa won ka awon ejo ti won ri pelesin ngo da ni so pe kan kan mo wa no gba tolorun ku sodo won wa na ni o sewo mo da ra malu to tobi daada ki won lo si north lati lo gbe malu yen na di tan boy na ni tan de lana malu nbe ti won lo ra ere to ra malu se kini o ti ku olomo sa ba foroji won o ati ti je ko ti lo be ko lo ba gba bo won o ko je ko ba fe sunna aljanna ko ba ke onu sare awa na ta ti wa lo lohun ko je ki asodun ayo olohun ko je ko mo pa wa ko dakun ko je ko je mi wogun tori pe ko si n to da bi ka mi ogun lori daada olohun je mi wogun o ki asodun ayo ka so pelu odun laye ninu jo sin yonu olohun ba le ke ola o la hawla wala quwwata illa billah سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم